الحمد لله والشكر لله الحمد لله والشكر لله أزكى صلاتي وسلامي لرسول الله أزكى صلاتي وسلامي لرسول الله. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي ركب الأمانة في قلوب الرجال ليعلو به إلى أعلى الدرجات، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد وعلى آله وأصحابه ومن سار على نهجه إلى يوم الدين. أدوك الله دولون ọba tí ó jẹ́ pé òun ló mú n tá ń pè ní àmánà ìfọkàntán ó gbé sínú ọkàn àwọn ẹ̀dá tó jẹ́ pé gbogbo ẹni tó bá nífọkàntán yóò máa dẹni yìí ẹni àgbéga lọ́dọ̀ àwọn èèyàn, yóò sì dẹni ìkàsí lọ́dọ̀ ọlọ́run ọba adẹ́dà. ọlọ́run bá ṣìkẹ́ bá ṣìgẹ̀ fànàbí Muhammad, àwọn aráalé rẹ̀, àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tí ń tẹ̀lé lànà Ànábì títí di ọ̀gbẹ̀dẹ̀ àlùkìyámà. báyìí níta fẹ́ bára wa sọ lẹ́ni àkórí ẹ̀ ní al-amana, mahafadhatul amana, mahafadha al-amana, kí a máa sọ àdéhùn ìgbàfisọyún pamọ́ sọ́wọ́ tó jẹ́ yí pé torí ntọ́lọ́wọ́n ọba àlékè ọlá fi pọ́n àwọn ẹ̀dá lẹ́nu. inna aradna al-amanat lis-samawati wal-ardi فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. àmánà yìí Ọlọ́run la gbé fókè, agbé fún sámà, agbé fún lẹ́lẹ̀, gbogbo wọn lẹ́rú bà, wọ́n yẹrí, wọ́n ní tó tó fún Ọlọ́run kápá láti gbé. ṣùgbọ́n ọmọnìyàn nítorí yí pé iyì àpọ́nlé oore tí ń bẹ ń bẹ kò wo aburú bẹ̀. حملها الإنسان ọmọ ènìyàn bá ní ṣé àdúgbò oore tí ó wà ń bẹ̀rẹ̀ ẹjẹ́ mi ó gbé ọ ṣe yìí jahulan ní pẹ̀lú àìmọ̀kan, kò mọ end result, kí ni ó wà á jẹ́ consequence tó ń gbà. zolumen ó sì ṣe ó ṣàbòsí ara ẹ̀ torí pé wo bí oore nìkan kò wo responsibility. báyìí ní ọmọ ènìyàn nítorí àpọ́nlé àti oore tí ó máa rí ń bẹ̀, ó wá ń túmọ̀ sí pé gbogbo ẹni yòówù tó bá lè tọ́ àmánà yóò máa jábí yìí lọ́dọ̀ Ọlọ́run, yóò máa jẹ́ ní àpọ́nlé lọ́dọ̀ àwọn èèyàn. Ànábì wa wá jẹ́ àmọ̀ pé la imana liman la amanata lahu. bẹ́ẹ̀ bá nìkan tó lọ ń kírun, tó lọ ń gbààwẹ̀, tó lọ ń yọ sàká, tó ń ṣe ájì, tó ń ṣe gbogbo àwọn aṣọ olóore yòókù, tí ó bá sàmánà fún, tí ń jàǹbá àmánà, ẹ gbà pé kì í ṣe mùmínì o. torí tá fi marú wọn ayatul munafiq thalatha, àwọn àmì tá fi mọ munafiki tí eléyìí ò lámàánà mẹ́ta la Nábì pé idha hadatha kadhaba, bó bá sọ̀rọ̀ tó bá ní ẹ máa wò mí ó ti padà o, kò sí bí ẹ ti fẹ́ wò ó, tó bá ní ẹ káàárọ̀ ilẹ̀ ló ṣú. idha hadatha, tó bá bá yín sọ̀rọ̀ yóò gbé èèyàn gungi ni, yóò sì bẹ́gi lẹ́yìn nídìí máa lù ẹ̀ lọ. wa idha wa'ada akhlafa, tí wọ́n ní bẹ́ẹ̀ bá ṣàdéhùn pé ẹ má wọ́rì lẹ́yìn tí ń bọ̀ yìí ẹ ti rí pé ń ṣe dáadáa, gẹ́gẹ́ bí àwọn oríṣiríṣi àwọn èèyàn nígbà tí wọ́n bá ń wápò, nígbà tí wọ́n bá ń wáyè, nígbà tí wọ́n bá ń wóore, nígbà tí wọ́n bá ń wá gbéga, kò sí ní tí wọn ò ní wí, ẹlòmíì àti ẹ̀ máa sọ̀rọ̀ tó ẹnu ó sì bọ́ ba lẹ́sẹ̀. ṣùgbọ́n nígbà tó bá dọ́wọ́ wọn tán, àdéhùn tó ṣe akhlafa yóò bá yá pé mi ẹ̀yin lẹ́ understand ńjọ́ tí mo wí yẹn, ẹ̀yin tí mo mí ní pé ẹ̀yin náà gbọ́dọ̀ mọ̀ pé yẹn ò ṣeé ṣe at least. nígbà ní ó mọ̀ wá yí ọ̀rọ̀ padà, ọ̀rọ̀ anáwó á di bá mi. wáyìdá tómìnà khana, ọba pín lọ́kàn balẹ̀ pé àní tó bá lọ́la lágbájá wá ọ níṣòro, èèyàn sẹ̀ níṣòro ní síyàn bá gbẹ̀mí lérò wọn. irú èyí wọ́n wá pọ̀ níbikíbi, gbogbo ètò ìgbésí ayé lóríṣiríṣi ní àmánà làwọn èèyàn ti ń ṣe. àmánà ń bẹ láàrin àwọn olórí sáwọn tí wọ́n ń so lórí fún. in tí a gbà pé kó lórí ó wà fún
wọ́n ní maslaha àwọn tí ń so lórí fún bó ní ìgbáyé gbádùn wọn ó ṣe rọrùn, bó làlàáfíà ìfọ̀kànbalẹ̀ ó ṣe jẹ́ fún wọn, bó níyà ó ṣe ní jẹ wọ́n. ìdí ẹ̀ tó lórí fi wà rí, ṣùgbọ́n ṣe ń lo lórí jẹ́ lónìí kó máa ṣàfihàn inú wa ń bẹ lọ́dọ̀ àwọn tí a ń sorí fún. ṣebí tí wọ́n ń pé kálukú náà mójútó bọ́ọ̀gá bá ń jí lókè ṣé báwọn ti sàlẹ̀ náà tí ń ṣe tiẹ̀ náà kálukú ní jọ ń ṣàparùtù. kò pín síbẹ̀ yẹn, ó bọ́ sọ́dọ̀ àwọn oníṣòwò lónìí. bójú bá ń kan yín tí ẹ lẹ́ẹ̀fẹ́ ra nǹkan, tí ẹ bá lẹ́ẹ̀fẹ́ rà lásìkò gbà wọ́n bá páàkì báyìí àdáwò dé. à ń tèkó bọ̀ níjọ́ kan, obìnrin kan béèrè aago lọ́wọ́ àwọn tí wọ́n máa ń tán rago yẹn níbi hold up. oníyẹn sì ó sì ń sì jọ dúnàdúrà ló bá sì ló ń bá páàkì ẹ̀, ó sì bá páàkì ẹ̀ lóòótọ́, ó sì gbélé lọ. bá ti tí ọkọ̀ rìn díẹ̀ kó yí aago wò ló bá bùkúta nínú láìlọ́n. ẹ dákun, ṣèjọba náà ló sì ní oníṣòwò náà nù. ẹ wo gbàtà bá fẹ́ rẹ tomatoes, ẹ rí tí òkè tí ó da tí ó pè yín mọ́ra, nígbà ẹ bá délé ní tìsàlẹ̀ ọ̀sán nǹkan míì bí ṣe ń bẹ lọ́dọ̀ aláṣọ̀rẹ́. kò pín síbẹ̀ hàn, ẹ jẹ́ bọ́ sọ́dọ̀ àwọn tó jẹ́ yí pé wọ́n wà lágbọ́nu ètò ẹ̀kọ́ àtàwọn tí wọ́n wà lágbọ́nu ètò ìròyìn. lónìí ẹ̀kọ́ in tó mú gbogbo nǹkan dágún níbi ọ̀rọ̀ ẹ̀kọ́ kò ju pé in tí wọ́n ń ṣe fún ọmọ akẹ́kọ̀ọ́ syllabus tí wọ́n gbé fún wọn. téèyàn bá fẹ́ lo àmánà, syllabus ò gbọ́dọ̀ ju lẹ́fọ̀ ọmọ lọ, kò gbọ́dọ̀ kéré sí lẹ́fọ̀ ẹ̀. tí syllabus bá kéré sí lẹ́fọ̀ ọmọ, à ń waste àsìkò ojú ayé ẹ̀ ni. tó bá sì jù lọ yóò jágbé ẹ̀ lọ, kò ní lè gbé. ṣe mọ̀ pé tọ́lá rẹ̀ bá wú lójú tó wú nímú, èyí tí pé oníṣègùn bá ká ń bẹ̀ ní owó lọ́dún wọn àgbà tí syllabus bá ti ju agbára ọmọ lọ, kò sí ní tí a fẹ́ ṣe, orí pé ò ní ìmọ̀ ni. kò wá pín síbẹ̀, ẹnikẹ́ni tí ó bá kọ́ àwọn ọmọ náà gbọ́dọ̀ lo àmánà. kì í ṣe pé lẹ́sìn nóòtì a kọ́ yóò kún rẹ́rẹ́, a sì lọ ibi gbogbo àwọn scheme of work a sì yóò kún rẹ́rẹ́, ṣùgbọ́n gbà bá dọ́dọ̀ ọmọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹni wọ́n pè wọ́n fún ọ. tàbí bẹ́ẹ̀ kọ́ ká má ṣe níṣe ọ̀gá ọ̀tà. nígbà tá a bá fẹ́ ṣe wọ́dí ìlàsílà tá a fẹ́ gbé set àwọn question, ká wo kíni ó ṣe kíni ìní ó bá standard àwọn ọmọ mu. àti nígbà bá sì fẹ́ máàkì náà kó jẹ́ pé ká bẹ̀rù Ọlọ́run, ká má wojú, ká má wo ẹni tó ṣẹ̀ wá tá a ṣe kíni tá a gé máàkì rẹ̀, ká sì má wo ẹni tó súnmọ́ wa tá a bùn ní máàkì. eléyìí náà ó tún tẹ̀síwájú, ó bọ́ sọ́dọ̀ àwọn adájọ́. wọ́n ní bí ọkùnrin bá ń ṣèwọ̀fà wọn á ló gbèsè ẹ̀dẹ́, bó bá sọmọ olówó wọn á ní rọ́jú kó tọ́ ẹ̀ta sẹ́nu. tí ó bá jẹ́ yí pé ọmọ alágbára ọmọ èèyàn ńlá ńlọ bá dáràn, ẹsẹ̀ wọn ò gbẹ́sẹ̀ lé. ṣùgbọ́n bó bá sọmọ tálíkà, ìgbà yẹn láàrí pé gbogbo òfin ló yẹ ká lò. àmánà ni ò sí, àmánà náà tọ́ ó dọ́dọ̀ ẹ̀yin oníròyìn náà. àwọn àròyìn tí ó sàrà ìlú láǹfààní tó ṣe wù kòkòrò tó kò yẹ ká fi pamọ́. wọ́n ní bí ọmọdé bá sojú mísímísí bí èyí tí ó sunkún, tágbàlagbà sì sojú sànkú bí èyí tí ó lù ní jẹ, a gbọ́dọ̀ ródòdó ká má sọ. àwọn tí ó bá lè sàrà ìlú láǹfààní ẹ̀yin náà máa mú wá. àwọn tẹ́ẹ̀sì máa gbé jáde lórí prógámù yín kó mọ̀ sáyé dẹ̀hànà. ọ̀pọ̀lọpọ̀ ń tà ń rí tíjọba ń fọ́ sí tẹ́yìn náà ń gbé jáde ń ló sọ gbogbo ohun tí ò sí fọ̀kànbalẹ̀ nínú ìlú. níjọ́ àwọn oníròyìn àwọn ni wọ́n ń bẹ láàrin aráàlú àti kíni àti gbogbo ìtẹ̀síwájú ètò ẹ̀kọ́ àtìmọ̀. ní tí èèyàn bá sì rí tó ń gbọ́ inú òfìsè wà wù. àmánà àti àná ni pé ẹ̀yin náà nínú tí ẹ̀yàn láàyò kájọ páyà lọ. báyìí ó bọ́ sọ́dọ̀ àfà o. àfà tí ó sọ̀rọ̀ kó náà ní àmánà pẹ̀lú ẹ̀ o. kó má jẹ́ pé ojú àwọn kan ní ó wò nígbà tí ó bá sọ̀rọ̀ Ọlọ́run. àwọn kan ní ó máa wò lójú pé sáwá gbọ́dọ̀ sọ yìí, ṣé wọ́n gbọ́dọ̀ ṣe yìí, wọ́n gbọ́dọ̀ gbọ́ yìí. gbogbo ń tọrọ Ọlọ́run bá jẹ́. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹgbẹ́ ń tọ́lọ́run wọn bá sọ fún pé yā ayyuha rasul balligh mā unzila ilayka min rabbik fa in lam taf'al famā ballaghta risālatahu. ìtọ́lọ̀ ní ọ sọ fáyé sọ fún wọn, má bẹ̀rù ẹnì kankan.
fa in lam taf'al fama ballagta risalatahu torí tí mo bá ní ó jíṣẹ́ mẹ́wàá tó jẹ́ mẹ́sàn-án àtààbọ̀ tó bá jẹ́ àbọ̀ ó rí pé a kọ sínú ẹni tí ò jíṣẹ́ Ọlọ́run àwọn ànábì Ọlọ́run tó jẹ́ pé kò fi iṣẹ́ kan lẹ̀ láì jẹ́ èyí iṣẹ́ yìí jẹ́ tiwa ká fi lè mọ̀ yìí pé àfi káwa náà ò jíṣẹ́ Ọlọ́run. àìsí ẹni tí ó sòdodo fáwọn aṣáájú mọ́ lónìí inú ṣàkóbá tó jẹ́ pé gbogbo ń tẹ́sí náà lọ́dà inú Ọlọ́run yọ sí àpé kọ́ bú aṣáájú ṣùgbọ́n ká ṣe kíni Ọlọ́run ọba àlékè ọlá pé inna Allaha yarda lakum thalatha wa yasqatu lakum thalatha yarda lakum an ta'buduhu wahdahu wa an ta'tasimu bihablillahi jami'an wa la tafarraqu wa an tunasihu man wallahu Allahu amrakum. Ọlọ́run fẹ́ inú nǹkan mẹ́ta tọ́lọ́run fẹ́ fún wa torí àsìkò ó ní pé ó fẹ́ ká máa fún àwọn aṣáájú wa nísìkí tí ó darí wọn sí dáadáa. Tá a bá wá kọ̀ tá a lo àmánà o tá a lo khiyana tá a jàmbá àmánà Ọlọ́run ti wí nǹkan kan o. Ànábì jámọ̀ pé likulli ghadirin liwahin yawm al-qiyamah. Gbogbo ẹni tí ń jàmbá àmánà lọ́lọ́run ó tà sí àsíá àbùkù fún lọ́jọ́ gbèdé al-qiyamah. Yuqalu hadhihi gazatu fulan. Tó bá dijọ́ gbèdé al-qiyamah wọ́n á pé àsíá ẹ̀sìn lágbájá rèé o. Ọlọ́run ó sọ àsíá ìsíwájú alábòsí tó jẹ́ pé gbogbo ayé ó máa rí fadihatan lahu wa khizyun. Tí ó máa jábọ̀ sí pé àṣẹ bí lágbájá ṣe rí àṣẹ alábòsí ni àṣẹ nǹkan kan ní ìdí nìyí tó ṣe pàtàkì. Àmánà dọ́wọ́ wa o. Kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyatihi. Gbogbo yín la dára jẹ bẹ́ẹ̀ yẹn bá sì dára jẹ yóò jábọ̀ fẹ́ni tó lẹ́ràn. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ní gbogbo wa á sì jábọ̀. Kullukum mas'ulun 'an ra'iyatihi. Gbogbo wa wọn ò bi léèrè bá a ṣe ṣe iṣẹ́ wa láyé ni. الحمد لله والشكر لله الحمد لله والشكر لله أزكى صلاتي وسلامي لرسول الله أزكى صلاتي وسلامي لرسول الله آدي المدينة الله فيها نبينا الله آدي المدينة الله فيها نبينا الله